Iya abẹ ti abi omo ha loju iya omo ohun loju baba loju ebi loju ore loju ololufe to fe le loju ara adugbo loju omo won jo nra won loju alaje gbe kile yi loju ara igbara apologuru isu iduro na abẹ fe loju ala ole opolo mi le fun koko fun koko loju elebi ti ko nate ni ko gbodo de lata ari laju ti ko pa di lowo ti gbe bẹẹsi ni ọmọ ṣe lọ kò sí nǹkan ìṣe wọn máa ń bà kalẹ caterpillar boy tọkadà kan ò gbọdọ pè lọjọ furu gbárí bó bá dẹrùn ní gégé ní ìsípẹtù lápapá furu sọ ẹyin ọràn ẹyin furu sàpátá ọràn ọmọ ìlú àmọràn mi ní ọmọ lójú ilé ìgbìmọ ìlú mo ń ṣe kókókó làbóògùn fún ọtọ tó bí agbára gada òkúta ara òkè balẹ gbígbà ọba àwọn epo àní kókókó làbóògùn gbọgbọgbọ làbóró olóde adébóyè àbẹfẹ ọfọn ọmọ pọn gbọrí gbọrí bá ń lasẹ ni kò sí kájọ lọkàn tàbí gbọgbọgbọ lọlá ọlọrun bí òòrùn òṣèlú lákàṣọ bẹẹ bá ń ta tìtù náà ní ìmọ̀ fún ìgbà kí ìṣòwò simple arithmetic ni 1+1=1 2+2=2 simple arithmetic ni oje ọlọrun ló ń bẹ kò sí ìmọ̀ o. Gbogbo ayé ní ìkàwé sí mi pé ìtàn tún bàbá àtàlókù táwọn fẹ́ gbọ́ kó tó kan ti là sí abéṣèkúnlẹ̀ kò sì burú bẹ́ẹ̀ náà lórí lójú ọlọ́run o. Torí òǹdó ti sọ̀rọ̀ lọ́pọ̀rọ̀ ó ní ẹjẹ́ monos hilarity of a sadacytical melino is materiously either by law or by act demonstrate fatally into crabonious crability if a momentum of a human is attached triumphantly before a sadacytic delta is crammed with a miscellaneous agility but it is rather advisable that the momentum therapy of the surrotatious agility is suitably flemmitted to the malaysia sensibility. ẹni tó bá mọ ìwé rà mẹ́rin á tà fún mo bí mo fẹ́ tà fún báyìí owó dà. Kọ́pọ̀ ṣe àtẹwọ́ lọ gbà. Ìtú bàbá àtàjẹ́ nìkan tí ìgbà tó ń lọ jọ̀gbọ̀n. Wọ́n ní gbogbo ń tún bá gbélé ayé ìṣe ló fi jà ní ibi kan ní ọlọ́run ibẹ̀ ní pé ń rìnà ń pa ẹ̀. Èmi bá ṣe ìrìbọ lórí ibi kan ló ń má mọ̀. Bàbá náà láwọn sàgbé tí ẹ̀ náà kò bẹ̀ sí fẹ́ vọ́ọ̀sì tí ò sí lọ́nà wọn tán. Ìtú kọ́lé síbì kan rẹ́ǹtì ní síbò míì bóyá nítorí ọjọ́ kan jọ̀gbọ̀n bóyá nítorí ọjọ́ kan àdọ́gbọ́n sí. Bàbá fìdánwò ìlú náà láyé ìgbà mọ̀ ń wálé tí mo délé rẹ̀ tí mọ̀ pé bẹ̀ ni. Èmi bá dé bẹ̀ mo bá sálámọ̀. Kàkà kó sọ pé ọlọ́run ní o. Mo ní ọjọ́ afárá o. O ní ìtú náà ní o. Wàá ti bó. Mo ní mò ń wálé yín sá. O kì í máa rúùmù mélòó yìí. Méjì sá, ó máa ń palẹ̀. Wàá sọ fẹ́ tí máa rà fún rúùmù. Aṣọ ilé náà rà fún pálọ̀ ní o tóbi. Mo ní jẹ́ 140 sá. Èèyàn ọlọ́run ti ẹ̀mọ́ yín. Nínú gbogbo ibi mo ti dé 350-350 náà ń bàbá mi ṣé $10 fún kíṣù mi ṣé bá ṣe ti wà máa ṣá. Mo ní mọ̀ ọmọ alẹ́mọ bá sọ $5 fún yẹn. Owó èrè mi gbà lọ́wọ́ mi ìgbówó yáyà o. Ṣé máa ń yàgbẹ́? Mo ń yàgbẹ́ sá. Láti máa ra mi ní ìlàgbẹ́ bó ṣù lé mi. Wà á máa wọ bí mo ṣe ń wọ yìí o. Mo ní bẹ̀rẹ̀ sá. Ó hàn $15 lówó máa rẹ̀ máa ń rọ́kàn kan lù bí abúlé mi. O jẹ́ mi pápẹ́ mi sì. Mo ní jẹ́ $2.35 sá. Ní $15 yìí kù sí. Owó ikú lè má tẹ̀lé ọ. Lọ́nà aṣọ ìgbìdì alẹ́rù ilẹ̀. O jẹ́ mi ló sì mọ́ lọ́jọ́ $2.50 sá. Times 2 nǹkan owó oṣù ń lé méjì tó fẹ́ gbà. Mo ní ọjọ́ $500. Owó oṣù mẹ́fà nǹkan ọjọ́ $3,000 sá. Ó ń gbà. Kó wá.
smoke in fọlọ pa mi o bi two fighting ba laye mi o fọlọ pa mi o ke lebe ma fọlọ pa mi o e ajo ba mi nbe emi ni se o ti mari ah mo ti mari sa ah edu omo nko se o ti bi mo ah mo ti bi lo sa ah n te mi o se fe ma se yin mi ba le re mi yo emi ni se mo o ki ma nke ki sa mo le ni se ko pari o mi o ke lo wa mi se oju aye nke mi o se fe ma se re fe yin o bubu le le yi mo fun e le yi o se ko bo mo gbe le ti mi ta se fun o se bi o ari wo mo le fe fi so ah mo ko ba lo fa ri o bi mi lowo la gbe to mi ti ba n gba gbe mi lowo ma ye pa ko fo mo na o bi en je pa ko sa sa la nda ti mo fi o o ni o bi re la o se ko mo le pa o o mo ba fi se la la ma ye pa ko yo fi to ba so o se o ti mo pe ke sa pe gbe ri di ku lo eh la mo mo o ri gbe mo ma gbe o ran lo le pe mi ri ba ba ko to ko ra bi o ninu de baba mo ti kodo tan re bi ke to salaye iya ya to mo gan won lo soja lo si ba won salaye mi bi ru le sa le o se je mi le bi ya re se bi atomo eh mo ni eh maja bi omo o pada si le baba lo a ri mo o le ba gan ra won ko ru pada die die ngba te mi ba le 700 mi tan won je o ya ni bi to di akilede omo ni eh Be a little bit le yo ko ba se lo gbe mi ti baba ta wi ya se ya mi mi ti baba ta ja mo laya bi o ko ra fa e pe bi o ma ja le jo e mi a mi mi ta ha ja gula si e we n ba fu ala ja gula o se se fu ko fe ti be ri pe gbe si lo mi so se le ko pe mo be a ko ni aba ko ni bi lo n je bi mi sa e mi a yin ko mi mi o ti o ko mi mi ya ro e mi pe mo o se ara fe n to be ri mo ẹni mo rò pé ó ń fún ọ̀yá yẹn kiri ìkọkúkọ kọ wàhálà ó ní bí ó bá lè là ń bọ́ fún ìrógbó bàbá aláwo jẹ́ ojúbà lọ́wọ́ ọ̀fá oníṣègùn báwọn bá jí wọn ṣe tẹ̀sọ́ ò àwọn onígbàgbọ́ yẹn tí bá ti ọfẹ́ lọ́wọ́ èmi náà jí lónìí o ìgbà mi ni gbé fẹ́lẹ́ ìfẹ́ ẹ̀sìn mi wàá gbé bí igbó mi náà kéjì o wàá bí ayi eya o le da o n ta mi lonu ah ah baba mi o ti bẹ sa mo se gbọ mi sa ok next time ìbéèrè mi wà bí kì í ṣe orúkọ wà á bí ìgbàlá ni.